ìjàpá tún ti gbéṣe rẹ̀ dé. Ṣé ìwà rẹ̀ bú lọ́wọ́ tàbí kò bú lọ́wọ́? Inú ìtàn ìjàpá àti ẹyẹlé ni a ò ti mọ̀. Orúkọ tèmi ni ìyáàfin Títílọpẹ́ Fátọ́dùn. Ẹ kú kalẹ̀ o. Ẹyẹlé àti ìjàpá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Wọn kì í sùn bí wọn kò bá ríra wọn. Aṣọ kan náà ni wọ́n máa ń dá, oúnjẹ kan náà ni wọ́n máa ń jẹ, wọ́n sì máa ń lọ sí òde papọ̀. Ṣùgbọ́n ìwà kò jọra rárá. Ẹyẹlé ní ìwà ìrẹ̀lẹ̀, ìjàpá sì ní ìwà ìtàn àti ojú kòkòrò. Nígbà tí wọ́n bá ń jẹun, ìjàpá máa jẹ ìdá 3 nínú 4, ìdá kan ṣoṣo ni ẹyẹlé yóò jẹ. Nígbà tí wọ́n bá rí owó ní oko ọdẹ, ẹyẹlé ti mọ̀ pé ìjàpá ni yóò gba gbogbo rẹ̀. Lọ́jọ́ kan, ẹyẹlé pe ìjàpá pé kí ó bá òun lọ sí ilé àna òun. Ìjàpá yára gbà sí lẹ́nu, kì í ṣe torí pé ó nífẹ̀ẹ́ ẹyẹlé, bí kò ṣe pé ó mọ̀ pé oúnjẹ ó pọ̀ nílé àna ẹyẹlé. Nígbà tí wọ́n dé ibẹ̀, ẹyẹlé kí gbogbo àwọn ará ilé pẹ̀lú ìdọ̀bálẹ̀. Ìjàpá kò bìkítà, ó lọ tààrà sí ilé ìdáná láti kí wọn kó lè rí oúnjẹ tí wọ́n ń sè. Àna ẹyẹlé gbé ìjókòó fún wọn, wọ́n sì jókòó, ṣùgbọ́n láìpẹ́ ìjàpá bẹ̀rẹ̀ sí ní pariwo pé ebi ń pa òun. Ó ní kí wọ́n tètè gbé oúnjẹ wá fún òun. Ẹyẹlé ní kí ó ní sùúrù pé kí ó má sì wà wù nílé àna òun. Nígbà tí ẹyẹlé rí pé ìjàpá kò ní dákẹ́ igbe, ó pe ìyàwó rẹ̀ pé kí ó tètè gbé oúnjẹ wá. Bí wọ́n ṣe gbé oúnjẹ dé, ìjàpá ti orí rẹ̀ sí inú àwo, ó sì bẹ̀rẹ̀ sí jẹun lẹ́sẹ̀kẹsẹ̀. Kí wọ́n tó parí, ìjàpá ti gba ẹran púpọ̀ ju ẹyẹlé lọ lẹ́ẹ̀mejì, kò tiẹ̀ fi oúnjẹ lọ ìyàwó ọ̀rẹ́ rẹ̀. Nígbà tí wọ́n fẹ́ máa padà lọ, inú bàbá ìyàwó ẹyẹlé kò dùn. Ó pinnu pé òun ò kọ́ ìjàpá lẹ́kọ̀ọ́. Ó pèsè ẹṣin funfun kan àti àgbò dúdú kan. Bàbá ìyàwó ẹyẹlé gbé ẹṣin funfun àti àgbò dúdú sí àgbàlá. Ó so okùn funfun kan mọ́ orí ẹṣin, ó sì so okùn aláwọ̀ dúdú mọ́ orí àgbò. Lẹ́yìn náà, ó pe ẹyẹlé àti ìjàpá pé kí wọ́n mú okùn tí ó bá wù wọ́n lọ́kàn. Ìjàpá yára mú okùn funfun tí àgbò wà lórí rẹ̀. Ẹyẹlé mú okùn dúdú tí ẹṣin wà lórí rẹ̀. Bàbá ìyàwó ní ohunkóhun tí okùn wọn bá fà jáde ni yóò jẹ́ ẹ̀bùn wọn. Nígbà tí bàbá ìyàwó ṣí ilẹ̀kùn ọgbà, ẹyẹlé fa okùn tirẹ̀, ó sì fa ẹṣin funfun jáde. Ìbànújẹ́ ló jẹ́ fún ìjàpá nígbà tí okùn tiẹ̀ tí ó mú fa àgbò dúdú jáde. Ẹyẹlé gun ẹṣin funfun rẹ̀, ìjàpá sì gun àgbò rẹ̀. Ní kánkán, ẹyẹlé ti lọ jìnnà, ìjàpá sì ń bọ̀ lẹ́yìn pẹ̀lú àgbò rẹ̀ tí kò lè rìn dáadáa. Nígbà tí ìjàpá rí pé àgbò kò lè rìn, ó rò pé irun ara rẹ̀ ló ń jẹ́ kó má lè rìn. Ó sọ̀kalẹ̀, ó yọ ọ̀bẹ, ó fá gbogbo irun ara àgbò rẹ̀. Ṣùgbọ́n àgbò náà kò tún lè rìn. Ó tún rò pé etí rẹ̀ ló tóbi, ó sì gé etí rẹ̀ kúrò. Nígbà tí kò tún lè rìn, ìjàpá pa àgbò náà pátápátá. Ìjàpá ní bí kò ṣe é gùn mọ́, yóò lè ṣe é jẹ lẹ́ran. Ó gé e sílẹ̀, ó sì kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹyẹlé dúró dè é níwájú. Nígbà tí ìjàpá dé, ó yẹ ẹyẹlé lẹ́nu pé ó ti pa àgbò. Ìjàpá fún un ní apá kan kí ó lọ jẹ ní ilé. Wọ́n tẹ̀síwájú. Ìjàpá ní kí ẹyẹlé tún fún òun ní apá àgbò tí òun fún padà. Ẹyẹlé padà fún. Ìjàpá ní pé òun bá ṣeré ni. Lẹ́yìn tí ó gbà padà, ó ní, mo pa àgbò tèmi, mo fún ọ ní apá. Ìwọ náà gbọ́dọ̀ pa ẹṣin tìrẹ. Ó mú ọ̀bẹ, ó sì pa ẹṣin ẹyẹlé. Nígbà tí wọ́n fẹ́ pín ẹran, ìjàpá ní pé ibi tí abẹ́ bá lù tí ó bá ṣe pẹ̀bẹ́ ní tìrẹ. Ibi tí abẹ́ bá sì bù tí ó bá ṣe hàn ún, ibẹ̀ ni tèmi. Ìjàpá fa ọ̀bẹ mọ́ra, ó sì jẹ́ kí gbogbo rẹ̀ ṣe hàn ún. Nígbà tí ó débi orí ẹṣin, ó kàn pẹ̀bẹ́. Ẹyẹlé gba kámú, ó gba orí ẹṣin náà bẹ́ẹ̀. Ẹyẹlé gbé orí ẹṣin náà, ó sáré lọ sí iwájú, ó sin orí ẹṣin náà sí ọ̀nà tí ìjàpá yóò gbà kọjá. Ó farapamọ́ sínú igbó, ó ń dúró de ìjàpá, ó sì mọ ohun tí yóò ṣẹlẹ̀. Lóòótọ́, nígbà tí ìjàpá débẹ̀, ó rí ẹṣin tí ojú rẹ̀ ràn kankan. Ẹṣin náà ń wò láìṣẹ́jú bí ẹni pé ó fẹ́ gba nǹkan lọ́wọ́ rẹ̀. Ẹ̀rù bà ìjàpá, ó rò pé ilẹ̀ ló ní ojú, kò mọ̀ pé ẹṣin ni ó ní ojú náà. Nítorí náà, ìjàpá gbé ẹran tí ó rù kalẹ̀. Ó béèrè lọ́wọ́ orí ẹṣin, ó ní, ìwọ ilẹ̀, ṣé itan ẹran ni o fẹ́ gbà lọ́wọ́ mi? Ẹyẹlé tí ó wà níbẹ̀ ń rẹ́rìn-ín, ó sì sápamọ́ sí ẹ̀gbẹ́ igi. Ìjàpá dá gbogbo ẹran padà sílẹ̀, àti ẹṣin àti àgbò. Ó pe orí ẹṣin ní ojú ilẹ̀ torí pé ẹṣin wò ó lójú. Orí ẹṣin tó ranjú sì jẹ́ kí ẹyẹlé gba gbogbo ẹran rẹ̀ padà ní ọwọ́ ìjàpá. Bí ìjàpá ti dé ilé, ó lọ sí ilé ọba. Ó ní, ọba, etí yín mélòó? Mo rí ibi tí ilẹ̀ gbé lójú. Ọba mọ̀ pé ìjàpá òpùrọ́ ni, ṣùgbọ́n ìjàpá tẹnumọ́ pé òótọ́ ni. Ọba ní kí gbogbo ìjòyè, àgbà àti àwọn ará ìlú, oníṣẹ̀kẹ̀rẹ̀ àti ẹnikẹ́ni tí ó bá fẹ́ lọ kí wọ́n tẹ̀lé wọn. Wọ́n gbáradì, wọ́n mú ẹṣin
tí ọba àti gbogbo ènìyàn yóò gùn. Wọ́n lu ìlù, orin àti ijó, wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò, wọ́n gun ẹṣin, wọ́n bọ́ sọ́nà, orin dún, ṣẹ̀kẹ̀rẹ̀ ń kọ, gbogbo ènìyàn ń jó. Ìjàpá ń kọrin pé mo rí bí ilẹ̀ gbé lójú ilẹ̀, mo rí bí ilẹ̀ gbé lójú ilẹ̀, ẹ bá mi ká lọ ilẹ̀, ẹ máa bá mi ká lọ ilẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, Ìjàpá dúró, ó sọ pé ibí yìí ni ilẹ̀ ti ní ojú, ṣùgbọ́n nígbà tí wọ́n wo ọ̀nà náà kò sí ojú kankan níbẹ̀. Níbẹ̀ gan-an ni ọba ti ní kí wọ́n di Ìjàpá, kí wọ́n rì í mọ́lẹ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sì padà sí abúlé, ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo ènìyàn lọ, Ìjàpá yọ́ kúrò nínú ilẹ̀, ó padà sí ilé rẹ̀ ní àlàáfíà, ní ọwọ́ òfo àti pẹ̀lú ìtìjú. Kí ni ẹ̀kọ́ tí ẹ kọ́ nínú ìtàn yìí? Ẹ ṣé tí ẹ bá wa dé òpin ìtàn. Tí ẹ̀yin bá ń gbádùn àwọn ìtàn aládùn wa wọ̀nyí, ẹ jọ̀wọ́ ẹ subscribe sórí YouTube channel wa, ẹ like, ẹ comment, ẹ share fún àwọn ìtàn aládùn mìíràn. Ó dàbọ̀ o.